Itigbo iroyin asiko asha ati orin agbogbotan ikane Al-Iyamoye TV radio ni e foju feti lo nji ayo pe kasan asiko ataro iroyin agbaye lunde se ti gbo yin lati ikoni Iyamoye TV and radio oluwa Remilekun Elegbede loni royin saju egbon akoko inu royin na akowe lati ile oke yen orilede United Kingdom fojurinju pelu alase Bola Tinubu bakan na lo satileyin fun ipinu ajo ECOWAS lori ile olominira Niger egbe awon osise sewile iyanse lodi won si fi igba efekun lokun iroyin oko ibudo ifopo to wa ni Lupalakos yo bere ise to ba di osu kejila odun yi iroyin ere idaraya iko agbabolu alapere torilede Nigeria ta mo si Tigress ni yo lo bori DJ ifese won se won pelu iko orilede Mozambique lati peregede fun ipele to kogun si asekagba ninu idije bọọlu alapere ti le Africa ekurere royin mun bo laipe e ma yi kuro nbe waye o iroyin ohun re lekunrere akowe ile okere yen torilede United Kingdom James Cleverly lojoru so wipe ijọba orilede United Kingdom duro digbi leyin igbese ati ipinu ti ajo ECOWAS gbe lori idite igbajọba to waye nile olominira J nigba to n soro pelu awon akoroyin nile ise nile ijoba yen nile are kete leyin ipade to se pelu alase Bola Tinubu o salaye wipe digbi ni orilede na wa pelu ipinu eti ajo ECOWAS gbe lori orun bakan na lo gborin fun awon ti won je adari orilede Nigeria lori ipinu ti won gbe ohun papa bi o se je wipe alase Bola Tinubu ni alaga jo ECOWAS ohun to se so wipe awon yo sa gbogbo ipa lati ri pe ijoba warawa o fidi mule mba kan na ewe alase Bola Tinubu ti ro ijoba orilede United Kingdom lati fo so po pelu orilede Nigeria ati awon orilede nile adulawo mi ta ba so nipa eto oro aje ati abo alase Tinubu lo pe ipe yi lojoru lako to n gbalejo en to je akowe ijoba ile okere ta ba so nipa jo Commonwealth tori si idagba soke iyan James Cleverly nigba to n soro ra webe si orilede United Kingdom wipe ko se afikun lati ko awon ti won je oludoko wa so orilede yi papa eka tori si idoko wa ti lati se atileyin fun iduro sisin ki ile Africa le se rere nigba to n soro lori ayipada oro agbara ati idagba soke eto oro aje nile Africa alase Tinubu ro ijoba orilede United Kingdom lati ko ipa to laamilaka ninu didari awon oludokowo wa papa leka afefe gas lati ma ko lorilede ye lo sile Europe ninu oro tire Cleverly fi da alase Tinubu loju wipe ijoba orilede United Kingdom yo sa gbogbo awon ona ati ogba atinuda lati ri pe ibasepo laarin orilede Nigeria ati awon ile Africa mi to fi mo orilede United Kingdom ni yo ri pe odomoran olori ilegbimo asofin agba ile wa gotwi lapabi lojorun sise loju I oruko isikeji awon alakoso ti won yan leyi ti alase Bola Tinubu fi sowo si ilegbimo asofin ohun lara awon akosile oruko ohun lati ri gomina tele re gboega oye tola semon lalong belo matawale ati atiku bagudu lojorun ni awon asofin pari gbogbo ayewo ati ifowanilewo ti won se fun awon ti won ti yan tele yen awon ise akoko to je akosile oruko awon alakoso ti won yan na ti won tun mejidin logbon egbe osise lorilede Nigeria ti sewele ipinu lati gunle iyanse lodi leyin wakati 24 ti won gunle ife wunu alagbara
lati tako owo iranwo epo ti won yo are egbe awon ose lorilede e ati are to je egbe olokowo Festus Osifo lokede yelako iforowero ninu eto kan lori amu maworo lojoro ni Osifo so di mo pe awon adari egbe osise saju ni won si foju rinju pelu alase Bola Tinubu ti won ti se agbekale ati ijiropo lori awon oro to lamilaka leyi to ko awon egbe na lominu ṣugbọn ti alase so wipe ni wara sisa ifilole ati atunse yo de ba won ohun ti won ti gbeyawo na nigba to nsoro ni won ti sewele iyanse lodi ohun latari wipe alase Bola Tinubu ti so di mo pe awon yo sa gbogbo ipa won lati re wipe gbogbo ibere won na lodi sise o wa fi sita wipe lati ojoro ni ni won ti lati ojoro na ni won ti fi sita wipe ki ifewunu alagbara na ati iyanse lodi ti won pinu re ko dawo duro egbe awon nisegun oyinbo ni ipinle Eko ti kede iyanse lodi alai ni de gbedeke ni awon ile iwosan meta nlanla to wa ni agbegbe Rekusu ni ipinle Eko latare bi okan ninu omo egbe na iyen onisegun oyinbo de aso ware bo se je pe Olorun lona tele lakoko ti ero kan yi to ma gbe ni lo soke to ibi to ga bo se jawale loge ogun ninu atejade ti egbe na to sa lojoru lati owo en to je alaga egbe ohun onisegun oyinbo Benjamin Olowo Jebutu ati akowe re onisegun oyinbo Ismaila Ajibowo Ajibowo so di mimo wipe ologbe ohun ni o je wipe o ha sinu ero ohun lawoko to ngbiyanju lati wa si isale lati ibise re iyen to si wa ninu inu ero ohun fun iseju ogoje ko to di wipe won do lai nigba to n ba awon molebi arabirin ohun kedu ati awon akegbe re lo kede wipe awon egbe onisegun oyinbo ni orilede Nigeria ka ti ipinle Eko won yo lo ojo marun gbako lati fi kedun ipapoda okan lara won ti won si n bere fun atunse atawon kan mi bakan na ewe ijoba ipinle Eko ti wa se ifilole lati se iwadi kikun lori ohun to sokufa bi ero ohun bo se jawale to si se pupa onisegun oyinbo ohun iroyin agbaye lo tin de se ti gboyin lati ikanni Al-Iyamoye TV and radio ta ba pada de iroyin oko ati iroyin ere idaraya le oni afani lati gbo iku kale e seun seun ta si wa nbe iroyin ohun ti e si waju leka oko alase orilede wa Nigeria alase Bola Tinubu so wipe ebu ifopo to wa nilu Port Harcourt yo bere ise ni osu kejila odun ye alase sipaye iye lale ojoru ninu atejade kan ti oludamoran pataki si alase lori ise akanse eto ikansere ni ati ilana to gbongbo iyen dele alake fisita lodun 2021 ni ile ise ilepo ile wa Nigeria bere atunse ebu ifopo na leyin ti awon igbimo alase buwolu bilionu $5 fun sise ise akanse na opolopo akoko ni won ti da seyin pe ebu ifopo na yo bere ise ni kikun sugbon ti gbogbo e tesiwaju lati ma bo siko ijoba apapo nipase ajo to rin si abo awon oluraja ti ke si oju opo ayelujara gogun pe ko yo awon ile ifowopamo igbalode loju opo ayelujara 18 to wa loju opo Play Store kuro ajo na so di mo pe awon oju opo yi n sise loju opo Google Play Store line ni onte ilana bakan na ni won tun lo awon won tun te ofin ati ilana mole o so di mo pe awon oju opo ile ise ayan lowo loju opo ayelujara ti won ti se ayewo fun lorin kini wi lona to ba ilana ati ofin ajo na mu ati awon ti won buwo lo akosile won pe won tele awon alale ofin lati owo ajo na nikan ni won fa igba loju opo Play Store laipe yi ni ajo na gunle fifa awon oju opo ayan lowo ti won sise lona eto tabi oju opo to n fi abuko ati esin kan awon onibara ti won jo morilede yi ni won fa lule iroyin ere idaraya iko orilede Nigeria yen di Tigers ta ba so nipa idije bọọlu alapere tawon obirin FIBA yo ma wa ko pelu orilede to n gbalejo idije bọọlu alapere tawon obirin todun 2023 iyen orilede Rwanda ninu idije to kogun si asikagba
ti yo waye ni ilu Kigali lojobo ni iko orilede Nigeria lo gbewuro soju iko Mozambique pelu ami ayo 19 si 22 dota ninu ifesewonse keta to kogun si asikagba lojoru lati le bori fun igba merin lera lera iko the Tigers ti peregede fun ipele keta to kogun si asikagba leyin to pari gege bi iko to letente lori tabili awon iko to wa ni isori kerin pelu bi won se yanyan ju iko Democratic Republic of Congo ti iko orile ati iko orilede Egypt asole to jawe olubori ninu idije ife ya agbaye todun 2006 to wa orilede Italy Gian Buffon ti kede ife yin ti re kuro ninu idije ere idaraya bolu alafesegba Buffon eni odun 44 na fi iroyin soju opo ayelujara re lojoru iroyin na lo ti fa orisirisi oro idagbere lati agbon awon elere idaraya bolu alafesegba lagbaye to fi mo ajo FIFA awon iko agbabolu re teleri ati awon akegbe re ninu ere idije bolu alafesegba Buffon bori idije Serie A mewa ninu iko Juventus sugbon o fadagba ise re ro si ibi ipile re to ti bere iyen ni Parma kin to mu iroyin agbaye fun ti hosun ni iwa sopin egbon akoko inu lekan si ere gbo pe akowe ijoba orilede United Kingdom foju rinju pelu alase tinubu bakan na lo se atileyin fun ipinu ajoye ko wa lori oro ile oluminira nije egbe osise sewele iyanse lodi won se faye gba ifekunlukun po leka okowo ebo ifopo to wa nilu Port Harcourt yo bere ise to ba di osu kejila odun yi leka ere idaraya iko the Tigers ni won jawe olubori nigba ti won feyin ko orilede Mozambique gbole lati peregede fun ije bolu alapere to je ti ile adulawo iyen ipele to kogun si asikagba ope rabande lowo oluwa sayome ajibola to se akojopo awon iroyin to tuje olootu fun irin lekunre teluwa loju opo ikanni bani dore wa lori www.facebook.com/al-iyamoye-tv/radio bakan na loju opo abeyefo ati iyamoye_tv e seun bi e se ntesi si wa tesi mu wa ni ikanni yi oluwa remilekun elegbede loruko mi mo ki n pe ka san Thank you.